pe nurse wa ki won wa wo to ba de ti fun ni drip bi kan tu wa on okay so on wa ni ti wa iwa pe awon pe ka ma bo loke o yen which is wunmi ka ma bo loke o pe awon omo kan to nsele o ko sa n pariwo pe aya awon sa jija o gba awon ro lo soke gba ta won de doke o n ri ti egbo ohun to n ro lu ni ile nle to n ro to n ro to n ro ni le nle bo se ro ni le nle awon o wa sa ere to n je sare lo niyan pe ko lo mu mo to wa to ma wa gbe pe ko le tete ma rush lo si hospital pe so iyawo e na ti sare jade nigba ta won tete ko tin pariwo pe o ti lo ba lara awon nebo won pe awon yen ti gbe moto de pe so moto to sa gbede pe awon wa be pe igba to gbe yen ni moment yen pe se mo ba di ti ku ngba yen abi kini o ni ohun fowo si laya pe o si mi pe ko ti ku won sa na won rush awon gbe lo pe ko n to de ko n to mu moto de pe o ri pe won ti n gbe as in ko n to get kini pe o ri won ti gbe moto awon nebo won won ti n gbe bo de ti wa ati nurse yen won joko si waju moto pe awon sa wa ni eyin pe awon sa gbe lo si hospital pe ngba ta won de hospital pe bi ta won tin gbe lo ni driver so pe ah owo eni yi tutu pe je ko pe ni ti give up sha pe awon sa aya won sa nja iyawo e sa tun e mo owo itara obirin pe aya won sa nja pe ngba ta won sa ma gbe de hospital e igba ti won test e ton ni pe kini pe darusha wa ni ah no pe kawon move lo si ibomi pe iro pe nkan kun gbodo si pe nkan bayo gbodo sele pe toro je nkan to n ye everybody lenu pe hospital tawon tun move lo won wa ni time o si time o lo move lo so hospital o ni bi 20 minutes lawon fe rin yen o nigba ta wa gbe do hospital pe kilo sele pe se won fun ni drip pe won se nkan kan fun ni agba o ni ta lawon wa po won wole so won o mo boya won fun ni treatment abi won fun won wa ni ta lo pe ngba ta won sa ti gbe lo pe ibe yen lo ti wa so fa won pe eni yi ti ku pe ah bo yen soro yen ni ori everybody sa bere si ni gbona because bobo yen o free dada much boye run ba ni lati soro boy won ba to so o na ni ampin lan so sitai so ninu awon question to wa nbere lowo e won wa nbere lowo e pe okay now se ori any sign pe eje po kakiri ni gbogbo be pe tori baba so pe won ri pool of blood oni no pe ko si nkan to jo pool of pe ko se anything tori be pe nkan ti o ko sele ni pe eje to wa ni owo yen o stay ni awon bed yen ti o de yato si nkan ti ya omo bad na so pe eje yen se na awon bed yen o wa no ke pe so ko si nkan to je pool of blood pe se ko ri sign ni pe won ja pe won gun awon kan o ni mohbad o woso pe boxer lo wo pe ti sign kan be ba wa la re won ri won ni fine okay iyen ti clear won wa ni eje to ni ohun ri ni owo eyen pe ati wound yen pe bawo se wound yen so deep wonu abi kini o ni no pe minor kini ni won wa ni se ibe yen wu o ni yes ko swell up won sa drill omo yen drill e o sa nso gbogbo nkan tori o ni lawyer kan to wa fe ma lo pe won ni ja kan sele pe mohbad se canadian visa kankan be pe ta ni bawo lo nse gbo pe se wunmi lo so fun adura pe egbon se visa canada bi nkan be adura ni no pe ko se wunmi lo so fun ohun pe enu egbon lohun ti gbo lẹ́nu ẹ̀gbọ́n lòun ti gbọ́ ọ wá níṣẹ́ ẹ̀gbọ́n ẹ̀ pé ìjókòó sọ ó nínú òbí pé kọ́ máa sọ pé ibẹ̀ lòun ti fi etí gbọ́ ọ ní òkè pé ìyẹn dúró mbẹ̀ ọ wá tí wàá béèrè lọ́wọ́ ẹ̀ pé òkè náà níbi tí ọ̀rọ̀ dé báyìí nsìn pé kí ni ohun kan tí ó lè ṣàlàyé ọ wà hẹ́ lọ́yà wa ni ṣé ó wo interview kan tí prime boy ṣe tó sọ̀rọ̀ nípa nǹkan báyìí lórí pé ó rúdù sóhun àbíyàn kan ó lóun wò ló fi sọ̀rọ̀ pé ó pè òun nínú mọ́tò kóun wá òun ò dá lóhùn pé nǹkan tí
o se binu niyan to fi lo ba mobat pe igba to jaja yen ohun o si nbe won wa nbere lowo e won ni cause mo fi ori reverse gbogbo question yen ni o e ma binu o cause mi o ni jomo nkan ti won so nbe mi o ni so pe won so gbogbo nkan ti won so nbe pata ohun ni mo fe so fun yin pe won so ko to di pe won be si ni twist oro and again lori rumor ti awon eyan gbe kiri pe aboya won pe omo yen pe ah ko manipulate kini abi kini mi o ro bi eyan kokan pe won de gbe rumor ko sick abi eyan kan ko si nkan to se omo olomo o sick awon to ni ko fe wa court gbogbo yen rumor ni ko si nkan kan to se o wa LD so bi mo yen so lo won wa ni won wa be lowo ege pe okay now say ile ejo leleyi won wa si ile yen eh won ni se won po baba won nigba ti gbogbo wahala yen ton se lo pe se won pe baba o no wo pe baba won ni kini reason ti o fi pe baba o ni o no wo pe won sa ko won so fun won won wa ni okay pe talent to pe baba pe kan ba se lo wa ni darusha pe oun lo pe baba won wa no okay won wa ni nigba ti won gbe oku pe ta lo ni kan ma gbe oku lo le pada won wa ni darusha lo ni kan ma gbe oku lo le won wa ni ta lo initiate pe ki won gbe iyo si oku lorun si aya o ni darusha lo initiate pe ki won gbe iyo si oku ni aya won wa no okay we now pe kini reason ti ohun o se pe daddy won ni moment yen pe nkan ba yi sele pe so ni nkan to wa laarin ohun ati daddy won ni o wa ninu pe ko si o wa no ke pe se ohun ati daddy e pe so ma jo soro o na wo kin soro awon eyan sa mi kan le nbe pe baba nba awon omo won ja pe awon o kin soro pelu daddy e pa awon o wa tu awon o wa close abi nkan be won wa no ke pe igba ti baba wa pe kini baba wa se lori iku ti o pa pe ki lo wa se o ni bo se de pe won ko lo soke ni won ni se won be anybody won so won ni won be anybody awon so won ni so be question won ni won be question pe the next thing ta won ko ni pe won ko da pe ki won gbe oku wa pe which is to so toni tani toni darusha lo gbe kini lo won wa ni okay iyen duro ni angle yen won wa ni ko salaye nsin pe court lele bayi nsin for example pe won wa fe gbe lowo e pe gege bi iwo to n gbe ni ile yen ti emi ati yin o ba won gbe nbe o ta gbe nbe to je pe won ni won pe ni gbogbo wa n gbo o atawon video ta n wo o won wa ni iwo ti o n ba won gbe ninu ile te jo wa nu ile te jo n gbe te jo n jade te jo n je te jo mu pe kini ta ni o le so pe o pa egbon e iruku o le so pe pa egbon e pa won fe ko explain awon lawyer baba lo bere question yen ni owo e o wa ni to n ba ma soro pe to ma so pe o pa egbon to n mo o ni fine boy everybody there pa ronu court pe o jo asare ni a suspect pe so ko adajo sa ni ko ma woju awon ko ma wo anybody so ibi to ti n soro yen ibe yen ni o dabi pe boya buro baba ni inu won odun si bi won e soro yen ibe yen lo sa ti mix behave adajo yen that woman o fi gbogboju seri awon kan wa o fi gbogboju monitor everybody to ban cause distraction o fi oju monitor everybody wa to cause distraction be nigba boyo ti ri woman yen bi won se nse pẹ̀lú bàbá nígbà tó ṣá pariwo pé kinní kan adájọ́ ni yes nǹkan tó bá rí ni ó máa sọ ó ní suspect yéso kò tí ì ṣe nǹkan tí ó le ọ wá ní ókè gbogbo nǹkan tó ròhún sìn kò sí ó ṣà ní prime boy lòún máa mú pé torí ó wá fẹ́ máa explain pé nǹkan tí wọ́n fi gbá bóyá òfin kan gbá ẹ̀gbọ́n òun wọ́n ṣà ní lọ́ọ̀yà tó ń bá bàbá rẹ̀ wọ́n ní ókè ókè ìsókè ìsókè ko sa duro ni ibe won wa noke pe kon gbe prime boy wa si next court ki o wa soro won ti ajo ni case yen titi the time to ma fi gbe prime boy na wa si next court igba ti adajo yen sa
bọ́yẹ sọ̀rọ̀ lọ wá ń give report lórí autopsy pé kí ló ń dìlẹ̀ autopsy wọ́n wá ní bọ́wá torí àwọn tó wà ní diaspora tó involve nínú kéèsì tí gbogbo ayé ti gbé pé lọ ṣe trust sí nigerian kinní pé autopsy yẹn wọ́n láti gbé travel bọ́yẹ sọ pé wọ́n lọ ṣe pé wọ́n ọ̀dẹ̀ tí dàpà pé bọ́ wọn ti parí pé wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ solid kó wà òkè but tí mo yẹ wò náà dáhùn pọ́ ti ṣe dna náà wọ́n dúró de result gbogbo ẹ̀ because wọ́n sọ gbogbo ẹ̀ pé gbogbo ẹ̀ náà ni wọ́n ń dúró kí wọ́n tètè dé láti ṣe so ibi ta ti ń sọ̀rọ̀ yẹn lọ adájọ́ ṣà ní kí àbúrò bàbá kó dìde dúró kó fèsì wọ̀ wọ́n ṣàfún wọn ní punishment ibi tó ti fún punishment náà ẹ mọ̀ kò pẹ́ làwọn lọ́tún wá ní àwọn fẹ́ lọ àwọn bóyá wọn ò sọ fún wọn ẹni tó ń jẹ́ my lord làwọn tí wàá rude again pé ó jẹ́ ń lọ takin lọ tọ̀jàre mo fẹ́ lọ yàgbẹ́ inú wa bí adájọ́ yẹn tó yẹ ní kán lọ lọ́ọ̀ kí wọ́n up yẹn so wọ́n ṣà lọ́ọ̀ kí wọ́n up bẹ́ẹ̀ parí kéèsì nìyẹn o gbogbo wa ṣà parí kéèsì mo dẹ̀ dúró ti àwọn tó gbé tó máa ń gbé wùnmi wá ó dà ní pé wùnmi ò wá mo ṣà dúró táwọn guys yẹn pé láti ẹ mọ̀ àṣìṣe pé tiwa pé kó má sí wàhálà no problem you can branch pé kó má sí wàhálà káwọn guys yẹn kán lè save kó má sí pé bóyá anybody yẹn attack wọn ìgbà tí mo rí pé wọ́n lọ tí gbogbo everybody lọ àtàwọn tó ń kámẹ́rà ṣe gbogbo ẹ̀ tó ṣàyè kínní àwa náà kó sínú mọ́tò a kúrò ń bẹ̀ à ń bọ̀ nílé so case close for today fine boy the next court tó ń gbé wá so nǹkan tí ó ṣẹlẹ̀ ní court lénìí òun ni mo ṣàlàyé fún wa o so ẹni àǹgù téèyàn kan bá dé tó bá ní àdúrà ní wùnmi ṣe báyìí wùnmi ṣe gbá wùnmi ṣàwò kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ o kò sí ẹni ẹ̀hẹ́n ọwá ní kí ni relationship tó lè sọ pé báwo ni relationship wùnmi àti mohbad jọ rí ó ní wọ́n like ó ná like ara wọn pé wọ́n ní sọ máa ń jà dáadáa ó ní normal thing pé tó bá ti argue pé kinní kó ti tán wọ́n ní for how long lọ́fún máa ń jẹ́ ó ní wọ́n pẹ́ parí ìjà wọn tó bá ti argue adájọ́ yín ká ní kan stop pé anything tó bá jẹ́ private life pé kò sí ibi tí ò ti ń ṣẹlẹ̀ pé olúkálukú ló ní nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní ilé ẹ̀ pé nǹkan táwọn fẹ́ gangan tán ní káwọn wá dáadáa ni pé kí ni ikú irú ikú wo ló pa bọ̀bọ̀ ẹ̀ kí ló ṣe pé àwọn nǹkan tí wọ́n ní káwọn ṣe nìyẹn wọ́n ṣà blame lọ́ọ̀yà wọn yẹn pé òun yẹn kọ́ nǹkan tó ń lọ yẹn kọ́ pé kán stop ẹ̀ pé so nǹkan tó sọ̀ ráǹdì ikú mohbad lọ́ọ́ ní káwọn wá jáde kò ń ṣe àwọn àtamọ́ àtamọ̀. nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá kí ló ń ṣe bọ̀bọ̀ tó ń. nǹkan tó ṣẹlẹ̀ ní court nìyẹn o ẹ̀yin lé so ẹ jẹ́ ń dúró bẹ́ẹ̀ náà.